afsanu illa usa olorun leyin te ni lagbara ni pe ko lo ya a kun si olorun mo pe lagbara ile nu to ipo olorun o ya ni ko ni bi o se ni lori na da kun gbo bi ta ba tin gbo pe a mo olorun fe bayi e jo ma ba wa nbe gbo bi ta ba tin gbo olorun o fe bayi e ja jina si e ja wa wo ko si.